Ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a ṣe yín lọ́ba fún àánú àti oore ọ̀fẹ́ ńláńlá láti tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù àṣepé. A ṣe yín lọ́ba ọlọ́run aláàánú olùfẹ́ wa. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ mímọ́ yín o. A gbàdúrà wípé ọrọ̀ ajé ìtẹ̀síwájú kó bá wa lénìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ìní kó má dá wa lẹ́bi ní ọjọ́ ìdájọ́ o. Tó tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ní ọjọ́ ajé ọjọ́ 22 oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé àkóónú àti ohun èlò tí nǹkan máa ń wà nínú rẹ̀. Àkóónú àti ohun èlò tí nǹkan máa ń wà nínú rẹ̀. Àmú àkọ́sórí wa nínú ìwé Tímótì kejì orí ìkẹta ẹsẹ̀ ìkarùn. Tímótì kejì orí ìkẹta ẹsẹ̀ ìkarùn. Àwọn tí wọ́n ní àfarawé ìwà bí Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n ṣẹ́ agbára rẹ̀, yẹra kúrò lọ́dọ̀ àwọn wọ̀nyí pẹ̀lú. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé Títù orí ìkíní ẹsẹ̀ ìkarùndógún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ìwé Títù orí ìkíní ẹsẹ̀ ìkarùndógún títí dé ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ohun gbogbo ni mo fẹ́ fún àwọn ẹni tí ó mọ̀, ṣùgbọ́n fún àwọn tí a sọ di ẹlẹ́gbin àti àwọn aláìgbàgbọ́ kò sí ohun tí ó mọ́, ṣùgbọ́n àti inú àti ẹ̀rí ọkàn wọn ni ó sọ di ẹ̀gbin. Wọ́n ń jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n nípa iṣẹ́ wọ́n ṣẹ̀. Wọ́n jẹ́ ẹni ìríra àti aláìgbọ́ràn, àti ní ti iṣẹ́ rere gbogbo aláìníláárí. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. À ń gbé nínú ayé níbi tí àwọn ènìyàn tí wọ́n ti kọ́ bí wọ́n ṣe ń pọ́n ara wọn lé láti rí bákan, tí ó sì jẹ́ pé wọn kì í ṣe ẹni tí wọ́n pọ́n ara wọn lé láti jẹ́. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, nígbà tí ìjọ ìràpadà ti Ọlọ́run kò tí ì tóbi tó bó ṣe tóbi nísinsìnyí, ìyá ìyàwó mi sọ pé ó nira láti sọ ìyàtọ̀ láàárín olùṣọ́ àgùntàn tó jẹ́ mẹkálíìkì àti èyí tí ó jẹ́ olùkọ́ ní ilé ìwé gíga, nítorí gbogbo wọn máa ń jọra nínú súùtù lọ́jọ́ ìsinmi. Ẹ̀wẹ̀, àṣírí máa ń jáde lọ́jọ́ ajé nígbà tí gbogbo àwọn ènìyàn bá ń lọ sí ibi iṣẹ́ wọn. Àwọn kan mọ̀ bí a ṣe ń múra bí Krìstẹ́nì, kódà wọn yóò sọ̀rọ̀, wọn a sì tún gbàdúrà bí Krìstẹ́nì tó gbóná. Ṣùgbọ́n nínú wọn, aláìgbàgbọ́ ni wọ́n. Wíwà nínú ayé yìí ó dàbí ọjọ́ àìkú wọn. Kò sí ẹni tó lè sọ ìyàtọ̀. Nísinsìnyí ẹ̀wẹ̀, ọjọ́ ajé ń bọ̀ o. Ní ìgbà ìgbàsókè, nígbà náà ni ìyàtọ̀ yóò hàn kedere. Gbà mí gbọ́, kò ní í ṣe ní gbogbo ènìyàn láyé bá rò pé ẹni náà ni ó súnmọ́ Kristi jùlọ tí kò bá jẹ́ àtúnbí lóòótọ́. Jésù yóò sọ pé òun kò mọ ẹni náà rí lọ́jọ́ ìkẹyìn. Jésù ń sọ nínú ìwé Lúùkù orí ìkarùn ẹsẹ̀ ìkẹtàdínlógójì títí dé ẹsẹ̀ ìkejìdínlógójì pé tí a bá fi wáìnì titun sínú ògbólógbòó ìgò, àti wáìnì àti ìgò tí a fi sínú rẹ̀ yóò sọnù títí láé. Kò sì sí ẹni tí ń fi wáìnì titun sínú ògbólógbòó ìgò bí kò ṣe pé ọtí wáìnì titun yóò bẹ́ ìgò náà, a sì dànù, ìgò a sì bàjẹ́. Ṣùgbọ́n ọtí wáìnì titun ni a fi sínú ìgò titun, àwọn méjèèjì a sì ṣe déédéé.
kò lè sọ pé Jésù ni Olúwa rẹ kí o sì túbọ̀ máa gbọ́ràn sí èṣù lẹ́nu. Tí o bá ṣe bẹ́ẹ̀, ò ń gbìyànjú láti fi ọtí wáìnì titun, ìyẹn ẹ̀mí mímọ́, sínú ògbólógbòó ìgò, ìyẹn ọkàn ẹ̀ṣẹ̀, èyí tí yóò kàn yọrí sí ìparun ní ìkẹyìn. Àwọn ènìyàn kan lè tan gbogbo ayé pẹ̀lú ohun èlò wọn, ṣùgbọ́n ìyẹn yóò kàn kó wa sínú wàhálà sí ni, nítorí yóò nira fún wọn sí láti padà bọ́ sí ipò pẹ̀lú Ọlọ́run. Ọ̀pọ̀ àwọn olùṣọ́ àgùntàn wọ́n ti lọ sí ọ̀run àpáàdì nítorí nígbà tí wọ́n rí pé ó yẹ kí àwọn fi ayé wọn fún Kristi ní tòótọ́, ojú tì wọ́n láti jáde fún ìpè orí pẹpẹ àti láti ṣe àtúnṣe fún àwọn nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn. Nígbà tí wọ́n ń díbọ́n, má díbọ́n o. Láti jẹ́ Kristẹni, fi ayé rẹ fún Kristi ní tòótọ́. Tí o kò bá ì tí ì ṣe bẹ́ẹ̀, kí o sì gbé ayé mímọ́ láti ìsinsìnyí lọ. Kókó ọ̀rọ̀: jẹ́ kí inú rẹ mọ́. Lẹ́yìn náà, ìta rẹ yóò mọ́ bákan náà, kì í ṣe ìdàkejì. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa jọ̀wọ́ fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́, kí n má díbọ́n. Fún mi ní oore ọ̀fẹ́ nítorí ìgbàsókè. Fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́. Ẹ̀mí ìdíbọ́n nínú ayé mi mú kúrò. Jẹ́ kí n jẹ́ mímọ́ nínú, níta. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ni orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́dẹ̀ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.